bá mi Yunusa ẹ mọ̀mọ́ pọ́ndún. Akanni Akewi ló wá létí gbọ̀yìn, bẹ́ẹ̀ bá lẹ́mọ̀ mi ẹ̀ ṣá ń gbóhùn ẹnu mi. Akanni Akewi Agbaye ṣá lórúkọ tèmi ń jẹ́. Èmi Akanni mo mà tún ti dé lóde tòní, mo fẹ́ wá lahùn lónìí, orí mi àfìrè lọ́jọ́ gbogbo ni. Mo tún ti dé nítorí abiyamọ àgbọ̀já gbọ̀rọ̀ pọnmọ́. Bá mi Adébóyè o, Yunusa tí ń sọjọ́ bí lónìí mo wá kí, kó ìdákun kó jẹ́ òpẹ́ nílé ayé o. Oyè folú olóríire, ó máa kú ọdún ní òkú yé dùn, mo lọ́dún ayọ̀ ló sì mọ̀ ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Adébóyè o, Adébóyè dákun mọ́ fìwé lórí mi, bàbá dákun mọ́ sọ pé mo bá ọ láyé mo pé ọ lórúkọ, mẹ́bí lórúkọ làápọ̀ baládé o. Lórúkọ lápèjọ iye, mẹ́bí lórúkọ ni wọ́n ń pè hàn bàbá tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Bá mi Yunusa o, òhòrè gangan ọmọ rẹ mọ̀mọ́ ló gbé mi wá bí o. Iye Àjọkẹ́ Adé ló gbé mi wá, mo ráyọ̀ lónìí wá kí iyọ̀. Ó ní Akanni Akewi dákun gbéra lẹ́kọ̀ọ́ dìde, wá bá ń kẹ́ni mi dáadáa. Èèyàn pàtàkì tí mo bá ròde ni àmọ́lẹ́wà, bá mi ẹlẹ́yinjú ẹ̀gẹ́. Wọ́n bí wà tútù bí àdàbà ṣá ni mo pé o bá ń kí iyọ̀. Bá mi Adébóyè, ìwọ ò wá ní kú fọ́tayọ, iṣẹ́ rẹ̀ ò wá ní dojúrọ. Wà á mọ̀ rí ṣe ni àìsàn wá ní kán ọ. Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Ìwọ ò wá ní mọ̀ sáré ọmọ, ò ní sunkún lórí ẹbí, bẹ́ẹ̀ ni ò ní sunkún lórí ara. Àwọn ọmọ rẹ máa jèrè rẹ ni, ìwọ náà máa jèrè ara rẹ. Wà á dàgbà wà dògbò nínú owó, nínú ọ̀la ńlá, láṣẹ Elédùmarè ọba. Ìlọ́wádélé àwọn bàbá rẹ̀. Bá mi Adébóyè járelé o, Yunusa dákun jẹ́ ń bá ọdẹ nínú gádé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Mẹ́bí wà lọ́mọ wọn ní Imota Yayo, mẹ́bí wà lọ́mọ wọn ní Imota Yayo, ọmọ aṣoko bí ẹ̀kẹ́. Mẹ́bí wà lọ́mọ ayélu bàrà kó ìjẹun àárọ̀, ọmọ àtàrí ògbómi dúró, ọmọ ní Imota Yayo ọmọ ẹ̀ ló kó mẹ́dẹ́mẹ́dẹ́. Mẹ́bí wà lọ́mọ ẹ̀ ló kó mẹ́dẹ́mẹ́dẹ́. Ọmọ rúmọ̀lẹ́ àfẹlẹ́jà, ọmọ àṣẹ wọn ní poíkí ẹsẹ̀, ọmọ jẹun ní gbóbi ìràwé nìyí o. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Mẹ́bí wà lọ́mọ ṣé kí n gé tán àbí kí n gé kú, ọmọ owó ṣe é ní níyàn o. Mẹ́bí wà lọ́mọ owó ṣe é ní òṣì ẹ̀dẹ̀, ó tó ṣe oyọ́mọ ènìyàn. Mẹ́bí wà lọ́mọ ẹlẹ́ja tútù ọjà rẹ̀. Mẹ́bí wà lọ́mọ aládìyẹ ògògò mọ̀gà, arọ̀hòrokùn bẹ́ẹ̀ ni arọ̀hòrádìyẹ. Mẹ́bí wà lọ́mọ ẹyẹ hò lọ́dún, ọmọ ẹyẹ hò lọ́dún o. Ojoojúmọ́ ṣàlọ́dún ẹ̀yẹ tí rẹ̀. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Mẹ́bí wà lọ́mọ pákọ̀, ọmọ àjẹkọ nínú sàsùn ọbẹ̀. Mẹ́bí wà lọ́mọ onígbò mámàlé o. Ọmọ onígbò máma wọ̀, ọmọ onígbò tájòjì kan ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọgbẹ́ lóko, irú wọn kì í fara re lọ. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ìwọ lọmọ olówó ìṣẹ̀ ń báyé. Mẹ́bí wà lọmọ olówó ìṣẹ̀ ń báyé. Ọmọ olówó sílé kó ìbò tó kówó dé. Ǹlẹ́ ọmọ jẹ̀bọ́ mẹ́rẹ̀ ní ìwà. Ṣáni ṣẹlẹ̀ àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Bá mi Yunusa mo ló kú ọdún, Adébóyè mo ló sì kú àṣeyẹ. Oyè folú, ìwọ ò wá ní báwọn fọdún lè ṣàṣe mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tán bá ní ta ní nkọrin wíkẹ́ ọ̀la tẹ̀kan, mọ̀ pé Adésínà lè ń jẹ́ Abíbọ́láì dára ń fẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.